ẹ ǹlẹ́ o ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé ikú tí ń pọdẹ ó ń bẹ nínú apó, ikú tí ń pàgbẹ̀ ó ń bẹ lọ́rùn ebè, ikú tó máa pa agbéraga èjìká rẹ̀ méjèèjì ló wà. Nínú rẹ lọ́kàn rẹ o mọ̀ wípé o ò tí ì já mọ́ nǹkan kan, o ti tó ní o ò ní, o tó yé o ò pa, gbogbo ẹgbẹ́ rẹ wà máyẹ̀ lóyè, ìwọ ń súré pẹgbẹ́ látara ìwà ìgbéraga tó ń wù káàkiri. Gbogbo àwọn tó yẹ kí Elédùmarè ó lò fún ẹ, gbogbo wọn ló fẹ́ máa bá fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tó fẹ́ máa bá fi igagbága. Wọ́n ti ní lọ́kàn pé ìwọ náà ò ti tó tán. Èké ń bèké sọ̀rọ̀, irọ́ ń parọ́ fúnrọ́. Ó mọ̀ nínú rẹ pé irọ́ ń lò ń pa fúnra rẹ̀. Àmọ̀ràn mi fún ẹni pé kó o yíwà padà, nítorí wípé irọ́ kì í rọ ni, ìṣe ni màá rọ̀ ọ̀yàn lóyè. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Àmín.